Kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àlàáfíà ilẹ̀ Yorùbá ló jẹ á lógún. Àlàáfíà ilẹ̀ Yorùbá ló mu àwa lómi níbi tá a wà yìí, àmọ́ a wá lè torí pé à ń wá àlàáfíà káwọn kan wá kóra wọn jọ ibì kan, wọ́n á máa dádàá parọ́ torí pé àwọn kan ń fún wọn lówó àbí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ dúndùn wọ́n fẹ́ fi gbowó lọ́wọ́ àwọn kan láti máa bà àwọn kan jẹ́. Ẹ dúró ná, kí ló dé táwa ọmọ Yorùbá tá a fẹ́ràn irọ́? Á rí òdodo, wọn ó fòdodo hàn wá, á sì tún máa pè nírọ́. Kódà ibi ó bàjẹ́ fẹ́lòmíì dé, gẹ́gẹ́ bí àṣà àwọn ìyá wa, tí wọ́n bá ká okó mẹ́lòmíì nídìí, yóò tún máa sọ lójú gbogbo ayé pé kúkú ní kèé sóko, kúkú ní kèé sóko. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n là ń sọ níbí fún ẹni tó bá ti gbọ́n, tó ti lọ́gbọ́n lórí. A gbé nǹkan jáde, èèyàn fẹ́ gbowó, ẹni tó lóun ó fún un lówó, wọ́n tàn án ní o, kò mọ̀ pé wọ́n fẹ́ tàn òun ni. Látàrí pé ṣé ń sanwó fún àwọn kiní yìí ni àbí wàhálà ṣe á pọ̀ tó báyìí. Àwa wò pé bó la ṣe fẹ́ ṣe é, tọ̀, wọ́n bá láwọn fẹ́ gbéṣẹ́ fún un. Ẹ dákun, tí ì bá ṣe pé èèyàn bá ti ń gbarú iṣẹ́ un tẹ́lẹ̀tẹ́lẹ̀, bó lẹnìkan ó ṣe á bá mi tí ó kàn sí mi lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi pé ojúlówó ọmọ Yorùbá o, à ń fẹ́ ránṣẹ́, irú iṣẹ́ wo ló rán mi? Wọ́n wá pè ọ́, wọ́n láwọn fẹ́ kó o bá wọn sọ̀rọ̀ sí Aláàfin, kó o bá wọn yẹpẹrẹ Aláàfin, kó o pọ́n Ọọ̀ni lé, o sì gbà bẹ́ẹ̀. Kódà kó o bá wọn sọ̀rọ̀ pé ó gbowó, á sọ iye tó lóun ó gbà. Àwọn kan ní irọ́ ni, àwọn kan ní kinní kan, igbá àwo. Ṣé ẹ gbódodo ọ̀rọ̀? Ewì tó ṣe, ó ti ṣe ewì, ó ti ṣe ewì, ó ti ṣe fún bàbá wa Aláàfin Ọ̀yọ́ nípa bí wọ́n ṣe ṣèrìn àjò lọ sí òkè ọ̀kẹ́rẹ́ tìlú Ṣakí táwọn ọba òkè Ògùn wá pàdé wọn ńbẹ̀. Ó ti sọ̀rọ̀ burúkú, sọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ewì ọ̀hún ó ti parí ẹ̀, ó ti wà ńbí, lọ́wọ́ tí à ń bì, ó wà lọ́wọ́ wa ńbí. À ń retí kó gbé ewì jáde ni. Tó bá ti gbé ewì jáde, à ń retí kó gbé jáde ni, kẹ́ ẹ lè mọ ibi à ń lọ gangan. Kò tún wá mọ́ ńbẹ̀, ó tún wá mẹ́jọ lọ sí ọ̀dọ̀ ọkùnrin ìmẹ́lẹ́ abóra kan tí ń pera ẹ̀ ní ọba Ògbóni àgbáyé, ìgbà ìwáṣẹ̀ àbí kí ní ń sọ. Ó mẹ́jọ lọ ibẹ̀, ẹjọ́ kí ló rò fún ọ? Ó ní wọ́n gbéṣẹ́ fóun. Iṣẹ́ kí ni? O ò sì béèrè lọ́wọ́ ẹ̀ pé iṣẹ́ kí ni, o tó bọ́ta tó máa béèrè. Òun náà á kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ó ṣẹnu bí àtẹ ìlébì, ó ń béèrè pé ọba kinní kan ní ń sọ̀rọ̀, Àjànàkú Akéwì ló mẹ́jọ rẹ̀ wá. Ebóun rèé. Hello, báwo ni o? Ẹ káàsán o. Ọba Ògbóni ìgbà ìwáṣẹ̀ àgbáyé ló ń sọ̀rọ̀ láti ìlú Ilé Ifẹ̀ o. Ẹ káàsán o. Ṣàlàáfíà lẹ wà o. Ẹ kéré oko délé, àdúrà á gbà o. Àjànàkú tó ń kéwì ló mú ọ̀rọ̀ kan wá sọ́dọ̀ mi. So mo wá ní òkè kó fún mi ní nọ́mbà yín náà. Torí pé wọ́n ní a gbọ́ ẹjọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni. Elédùmarè ò ní ṣe wá níkà. So tẹ́ bá ti wà ní bóyá online, ká lè sọ̀rọ̀, ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ ti gbọ́ báyìí nísìnyí? Ṣé ẹ ti gbọ́ báyìí? Àbóhùn ta leléhùn? À ń sọ fún yín pé òdodo ni, ẹni irọ́ ni. Ẹ̀rí mi tó wà tó pọ̀ o. Nígbà tó bẹ́ni sọ̀rọ̀ títí tẹ́ni rí pé àwọn ti mú un táwọn fẹ́ mú, ẹni ìgbà ọ̀sá ní blocking. Ó tún wá kúrò ńbẹ̀, ó tún lọ lo nọ́mbà ìyàwó rẹ̀. Bí nọ́mbà ìyàwó ẹ̀ rèé, tẹ́ ń tanra yín jẹ. Kì í ṣe pé a sọ láti wá fi bàjẹ́, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kí gbogbo ayé ó mọ̀ pé àwọn kiní ń gba owó lórí aburú tí wọ́n ń ṣe láti máa ba oko Aláàfin Ọ̀yọ́ jẹ́ àtàwọn ọba nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ Awíkótókótó. Ẹ dákun kí n tó wá máa lọ, ẹ bá ń béèrè lọ́wọ́ Awíkótókótó o. Adé ìṣẹ̀ǹbáyé tí wọ́n pè ládé ìṣẹ̀ǹbáyé ńlùú wọn, tí wọ́n fi jọba míì tọ́rọ̀ bá wọn ti lẹ̀ wọ́n ọdún 4. Àbí ṣé nígbà ẹlẹ́wọ̀n bá tó ṣẹlẹ́wọ̀n wọn ó tún jọba padà ńlùú wọn? Wọ́n sì bí wọn ò rádé ìṣẹ̀ǹbáyé àti ìlẹ̀kẹ̀ ìṣẹ̀ǹbáyé tó bá máa dé níjọ́ tí wọ́n bá fọba jẹ. Wọn ò ní fọba míì jẹ, dákun bọ́ wà. Ẹni Awíkótókótó kó mójútó ọ̀rọ̀ ìlú ẹ̀, kó lọ wádé ìṣẹ̀ǹbáyé ìlú wọn tí wọ́n ní wọ́n gbé lọ àti ìlẹ̀kẹ̀ ìṣẹ̀ǹbáyé kó wá jáde o. Eléyìí ni kó máa kéde, kó fọ̀rọ̀ àwa Aláàfin Ọ̀yọ́ lé àti ọba Olúwo àtàwọn tó kù tí ń bú tí ń yẹpẹrẹ wọn, kó fọ̀rọ̀ wọn lẹ̀ ní ó lọ wádé ìṣẹ̀ǹbáyé ìlú wọn tí wọ́n jí gbé lọ.
tí wọn ò mẹ́ni tó gbé kọ́ wá lọ o. Ìpàkọ́ ń pàkọ́ láàwó ẹni ẹlẹ́ni rírí tẹni. Ojúlówó ọmọ Yorùbá, ẹ ń bá lọ́rọ̀ tá à ń sọ òrí bẹ́ẹ̀, a tún ń padà bọ̀, ẹ̀rí ń bẹ lọ́wọ́ wa. Ẹ kú mọ̀ pé báwo ọ̀bá rí àní sọ àwé ehun rọ́, àìsí dáadáa parọ́ mọ́ èèyàn. Ní tá a bá rí làwọ́ sọ. Tá a bá sọ tẹ́ ẹ bá ní òrí bẹ́ẹ̀, òun ni ẹ já wa kẹ́ ẹ mẹ́rìí yín bọ́ta tó tako tá a bá sọ. Ojúlówó ọmọ Yorùbá, ó tún ń padà bọ̀.